Ìyá mi kọjá ohun tí mo lè fi wúrà ṣàkàwé, nítorí wípé wúrà ṣe é rà lọ́jà ṣùgbọ́n ìyá mi ò ṣe é pààrọ̀. Ìyá mi nílé tí mo kọ́kọ́ gbé, ọ̀rẹ́ tí mo kọ́kọ́ ní, olùbádámọ̀ràn mi àkọ́kọ́, ọkọ̀ bọ̀gìnì tí mo kọ́kọ́ gùn, adánilárayá tó kọ́kọ́ ṣeré fún mi, àtẹ́wọ́ ìpasẹ̀ pẹ̀lú ẹ̀rín ni ìyá mi fi ń rọ̀ mí tí mo bá ké, àbí tí mo bá ń sunkún, àbí tí mo bá bínú. Ìyá ò ṣe é pààrọ̀. Mo ṣe sàdánkátà fún ìyá tó bí mi, ọlọ́kọ̀ tó wà mí wáyé. Ẹ kú àyájọ́ ọjọ́ ìbí ìyá mi, wàá dàgbà, wàá dògbó, wàá fọwọ́ pawú, wàá fèrèkì jòbì. Igba ọdún kan báyìí, ìṣẹ́jú méjì ni fún ìyá mi. Ò ní fàìsàn lògbà, ò ní ṣubú dànù, ó jèrè ọmọ, ò ní fọwọ́ gbọ́mọ sí. A dúpẹ́ lọ́wọ́ Elédùà fún ayẹyẹ àyájọ́ ọjọ́ ìbí rẹ lónìí. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀. Mo kí ọ káre ìyá mi, mo kú ọ kú iṣẹ́. Ìyá Káyọ̀dé, ìyá Ọpẹ́, ìyá Motúnráyọ̀, ìyá Kẹ́misọ́lá, ìyá Ayọ̀. Músò mẹ́ta fún ìyá tó bí mi lọ́mọ. Músò, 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 ó káre láì ìyá mi.